Hello viewers, my name is Omodolapo Abike. Okay, I'm the CEO of Jedi Aweli. My lovers home and abroad, please kindly subscribe to Acme TV. It's the best, boom, where you can always get your OMB rockers like me. Thank you, Oba. I love you. Acme TV. Robo Massive Airline Group. Bada bada ni di leto kwasimo wanimi. Sumo ni la mmosya. Sem sebu. Sem sebu. Ipo sem sebu. Sem sebu. Ewa mi da juta ilelu. Avuru arapa diyo. Yopo yopo oyile mo baba yotudu. Abudu kami rube mishere ere asalatu o. Mama ye tude, mama ye tude. Zainabu, bami tadu abira, bami tadu Ibrahimo. Eyi ti wo owo yida eje ara yi o Sanabu omo yi wo owo yida eje ara yi o Sanabu lo soro ko si mi leti gele gele oni ti bi be oni dadi mi olowo sugar banana o Mami taju ami ra ye tun de bebi pa E taju Ibrahim mi omo mi ni Ibrahim olori oko bam bam olori ile omo to enu ara po mi ni omo Madina Ah dadi mi o lowo su ko bura na Ye ti ye ti Oh ko de bi ya lo tori Zainabu, some people know where to find, some people know where to go. Why? Allah Maja. Some people know where to find, some people know where to go. Why? Allah Maja. Zainabu, don't be like a fool. Allah Maja, Allah Maja, Allah Maja, Allah Maja, don't be like a fool. Zainabu mi bantaju amira omo baba e Amira baby Tobi tapa nkana mi batu mi nka Tobi tapa tobi tapa mo ba ro je re re Abiodun Ọlọpọ o ṣe oku anu e o nowo ona ara big do o no wa sibe yemi ajide soji o no wa sibe ati ambrisho minde ife haleluya ati se wa gbola awon soro soro won po nbe oluwa lo ṣe
ko se eniyan adupe lo olohun aseyori e oluwa lo se god bless you I love you all oluwa ye happy idowu ni e god bless you won na o pade na tun lowo lowo aya bi o tun oro po ni ni lo baba ma yo tun amira kono amira baby ba mi ta ti aniya o e se adupe e mo mo pa duro ti mama yi dadi o lowo suba mo lanaro Ibrahim Kono Amira Oya Madu Anasala Julo Bano Joko Totara Soro Re Debadi Ibasu Aruja Isagomi Aruja Aluji Anasala Julo Bano Joko Totara Soro Re Debadi Aruja Ajagun pade lo sa pe na jati mo ti bi Jesu ori aye ti to mi wa Atumba Atumba Bantaju dupe Lata ti mo ti ni Jesu iru aye ti to mi wa A ko se begun sala wa loni o mo ko se lo loni Mo mo se ju le ninu igbagbo iru aye to si wa Ta ma wa lo re dun mo to so wi pe wo lo se àwọn èèyàn máa ń pè mí ní area father abiodun ọ̀rọ̀pọ̀ akinyin ẹkú ìnáwó òkú àná tẹ̀ṣe ọlọ́run á fi gbogbo bí ta ti mú owó tẹ́lá ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò tẹ ẹ̀yin èèyàn wa akpé tv ẹ máa wo gbogbo nǹkan tẹ bá ń ṣe láyẹyẹ tẹ fẹ́ ṣe láyẹyẹ ẹ pé akpé tv a bá yín gbé jáde ẹ ṣe jọjọ o. area sunday olowo igidan olowo igidan abalaye jesu kristu ni happy sunday o baba ope baba david ọmọ wọn ni jẹfun alare
owo penso olowo ori abara re iki izibiru bupe akiona ibo mai kanolu shebu rara sokale wa o ni ni sagura na shebu opamo ise kura baba o pa ju toniyan da ora baba se mi ko fuwa itori gbugbe are mu are akiona ama lai jesu christi ni boya ma sele ni boya ma kerubu ni ko ti lo ye eyan o po kerubu ni o pe patapata lo se bupe ipole ti jesu ile le le ti ba la du ra to ya ba se e ku ro ni me ipole ayo ayo kerubu ayo Ese aroja da Aroja Ese mi aroja Amuni imuni raida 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 Aroja Amuni Tosi Oluwa Madura Maye Oluwa Madura Maye Oluwa Madura Maye Oluwa Madura Oluwa Madura Maye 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 Baba won mi ta lo ma la wara mi Ta ma won mi ta lo ma la wa o Aroja Olara ke lu be ni go e pada Olara ri ma la de Ere o mo ma ma mi o ti ke ni ni da ma o dupe o a ma rin kan ni bara wa se o olorun je ki baba olorun je olorun musara le ba won o ka ma ku kekere o a dupe lowo olorun o yoro ba ku ibo baba we popo le yo ba kwata kwata ba ki e mi mi ajide ni tori alaji abiodua la jo wa ni bi o we alaji abiodua ran o yo Yoruba mi ki e mi mi ajide Mami e mi ajide Asun agbo ni ko e mo mi Arapo arawa lo ko gugu ade mi Asun agbo ni ko yin lala Olorun Arapo e wa we ri to da mi si o Ori o ni ma je mu lo ba wa Àwọn èèyàn kan ti wá bẹ̀rí jẹ́ bàbá o.
ni ma je mu ti wa gogoro aburu ka buru lo mi sere ere asaratu o ala mi mi ajude le na mi le la la wa awa ti o mo pa ta se da ko ka da ra re ala bu lo se oya ala bu lo se oya su ko ola yi ka la la mi to la te ko ro ti wa ti ko ri ala wa ye o ala ye mi po dara o yo si wa o ala ma yi ta ma ma desmond ola ye mi ajude o po dara o yo si wa o e pe mi ola ye mi ki ro wa mo su la ye to wa o ye ka ajude a mi ki ro wa mo ya la ye to wa o adulo mo je aye re ala ye mi o tu ya tota mo le pa tota mo le tu tota mo le tu tota mo le ya mi tota mo le da da tota mo le tota mo le adulo tota mo le tota mo le ala ye mi tota mo le tota mo le lọkùnrin ló bí lọmọdé lágbà yọ ọkọ ìbàbá ọkọ mi gbogbo ẹyin ọrẹ ọkọ mi mo dúpẹ lọwọ yín gbogbo ẹyin ìyàwó pìsẹńtà mo dúpẹ lọwọ yín ẹkọ àdúró sí ikọ ọrẹlà wa máa fara wa ṣe o a ní fi kọ burúkú kíra wa o mo dúpẹ gidi gan o. ìyá mi lọ wí pé òní dúró mi àṣẹ wúwo. ọláyẹmí mi ò máa jíde ayàtọ̀ lẹ́yìn ńlá mo ní ẹ̀ẹ́bò ní lọ́mọ yẹn o ò ṣe mo ní ẹ̀ẹ́bò ní orí o ìyàjú bọ́lá pàṣẹ máa ń ọ̀gá ìyẹn tó ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wa ìyẹn ọ̀gá ìyẹn tó rọ́pọ̀ ní bàbá ọba o bàbá ọba ó yá ọmọ owó kì í ṣẹ̀ṣẹ̀ rà á lé lọ́mọdé. Láti kékeré gbòkè olúwa ṣe kọ́ ni. Ọláyẹmí mi àjíǹde, ẹ̀yà tó ọláyìnká mi máa bá rẹ. Ọláyìnká mi bọ̀bọ̀ o, olówó bàbá Dẹ́símọ̀, ó sọ lẹ́gẹ́ máa lẹ́gà mọ́ ṣe. O ní ẹ̀rí wá o, ẹ̀rí wá o. Ẹ̀rí wá o, ẹ̀rí wá o. Ọba o ní ìmọ̀jọ wo ẹ̀rí wa yẹn. Ẹ̀rí wa o ẹ̀rí wa. Ẹ̀rí wa o ẹ̀rí wa. Ọba o ní ìmọ̀jọ wo ẹ̀rí wa o. Olúyẹmí àjídé ẹwà wẹ̀rí tó dá mi so. Ẹ̀rí o ní ìmọ̀jọ mú lọ́ba wa. Because àwọn èèyàn kan ti wá bẹ̀rí jẹ́ bàbá o. O ní ìmọ̀jọ mú ti wá pọ̀ gbọ̀ngbòrò. Bàbá tí lórúkọ ṣọ́ọ̀ṣì pẹ́rẹ́ wọ́n gbẹ̀rẹ̀ sí ìwẹ̀ wá sí ìkó bàbá ńlá. Ọ̀rọ̀ pọ̀ àwọn èèyàn àwọn òwò àmọ̀ sáré. Wọ́n ní mọ̀ wípé pákéèjì lásán ni. Àníkọ́ ló ń ṣàánú èèyàn mi. Ọ̀rọ̀ pọ̀ láyé yìí lẹ́ni chance mọ́. Ọlọ́run ọ̀run tí wá ìṣòfin tuntun. O ní tó bá ti di nígbẹ̀yìn rà. Yẹmí àjídé àgbọ̀dọ̀ gbọ́ nípa máa jẹ̀mú. Màmí àjídé kápadà sí tìbí bẹ́ẹ̀lì ti jọ sí. Nígbà yẹn la ó mẹ́rí tó wà gbà. Ó yà náà náà ó sì ń kì í sán. Olùṣègùn ra fẹ́rẹ̀ ọjà. Kọ́mí ra fẹ́rẹ̀ ọjà Olùṣègùn náà. Ó sọ bẹ́ẹ̀ mẹ́ni pípù ló ń kí ní àròjà. Oya nítorí Ọláyẹmí ló ní sọ wípé mo sẹ́yìn Ọlọ́run àtọ̀lọ́run. Lẹ́yìn Ọlọ́run àtọ̀lọ́run. Ẹ̀yà gbàgbọ́ Ọlọ́run. Ẹ̀yà gbàgbọ́ Ọlọ́run. Tó
orin to fe mo re ni mo rin dupe lo ni so pe olayemi oni gbo tikitiju jo mi o Hello viewers, my name is Omodolapo Abike. Okay, I'm the CEO of Jedi Aweli. My lovers home and abroad, please kindly subscribe to Acme TV. It's the best, boom, where you can always get your OMB rockers like me. Thank you, bye. I love you. Acme TV.